ó dáa ẹ jẹ́ tẹ̀síwájú bí adé o. ló Lẹrú ti dé o. ní bẹ́ẹ̀ ni bí òun bá ti gun òkè já kí òun jókòó ní yókù kí kẹ̀kẹ́ máa gbé òun lọ sísàlẹ̀ dòó. kíá ni òun ó sì dé odò lọ́hùn-ún kí àwọn ọmọbìnrin ṣáà má wà lódò nítorí òun á fẹ́ bomi sanra gan-an ni o. ó tún kẹ̀kẹ́ rẹ̀ gbámú lélẹ̀ ó sì tẹsẹ̀ mọ́ dáradára. àmọ́ lójijì ni ó gbọ́ ohùn wẹ́rẹ́ nínú igbó. ó wo bẹ̀ kò rí nǹkan kan, kò rí ẹnikẹ́ni, kò sì rí ohunkóhun náà. ó wo wájú kò rí ènìyàn, ó wo ẹ̀yìn ó sì rí i pé àfi obìnrin abiyamọ tí òun ṣẹ̀ṣẹ̀ kò lọ́nà ni ó wà lẹ́yìn. àwọn ẹyẹ pàápàá kò fò mọ́ lójú ọ̀run, ojú ọ̀run mọ́ tẹ́wútẹ́wú. pápá lọ pẹ́rẹ́u lọ́tùn-ún lósì, ó tẹ́ ṣalalo bí ọ̀sà, ó ṣe mìnìmìnì, ó ń ṣẹ́jú wìn inú oòrùn. Lápàdé kò rí nǹkan kan mìíràn, kí ló harú wẹ́rẹ́ nínú ìgbẹ́. ó ní òun ṣàgbọ́ tí nǹkan kan rú wẹ́rẹ́ nínú ìgbẹ́. ikún ní nǹkan tí ènìyàn bá mọ̀ ọ́n ṣe bí idán ní rí. ó ní bí òun bá ń lọ nínú oko ẹ̀pà ní tòun, òun kì í mọ ìgbà tí ẹ̀pà máa fi ń dé ẹnu òun. òun kàn máa ń gbá ẹ̀pà lẹ́nu òun ni. bẹ́ẹ̀ ni ti Lápàdé, ìwà ọlọ́pàá kò tí ì fi sílẹ̀. kò mọ ìgbà tí ó fò sọ̀kalẹ̀ lórí kẹ̀kẹ́, tí ó gbé kẹ̀kẹ́ tì sára igi pé kan lẹ́bàá ọ̀nà, tí ó sì fò sínú pápá. ó tẹjú mọ́ gangan ibi tí ó ti gbọ́ tí nǹkan ti ń dún nínú pápá yìí. ó tú àkọ̀ rẹ̀ ó sì wọnú ìgbẹ́ lọ. bí ológo ti ń rìn tí ẹnikẹ́ni kì í gbúròó ẹsẹ̀ rẹ̀ ní Lápàdé rìn lọ nínú pápá. ìṣẹ́pẹ́ kankan kò rùn wẹ́rẹ́ tí ènìyàn fi lè sọ pé ẹnìkan wọ inú ìgbẹ́. bẹ́ẹ̀ ni Lápàdé ń lọ kíákíá, ó fẹ́rẹ̀ lè máa sáré, ṣùgbọ́n bí abẹ́rẹ́ bá bọ́ sílẹ̀ ènìyàn á gbọ́. kò rí ẹnì kankan, kò sì rí ẹranko náà. ó wà yíká kiri. nígbà tí ó ṣe, ó rí ipa ọ̀nà kan. rírọ tí pápá rọ níbẹ̀ ló fi mọ̀ pé ipa ni, nítorí pé kò sí ọ̀nà níbẹ̀. ṣùgbọ́n kétékété ni ipa náà hàn sí Lápàdé. ó dàbí ẹni pé ènìyàn tàbí ẹranko kan ṣẹ̀ṣẹ̀ kọjá ń bẹ̀ ni. Lápàdé ń bá ipa yìí lọ, ó ń tọ̀ ọ́ lọ. nígbà tí ó ṣe, ó kan ibi kan tí wọ́n gbé ṣẹ̀ṣẹ̀ húlẹ̀. ibẹ̀ ẹ ṣe wúkẹ́wúkẹ́, ṣùgbọ́n gbogbo rẹ̀ kò fẹ̀ ju ẹnu fìlà lọ. ó wò ó títí, ó sì tún wo ibẹ̀ yípo. ó rí igi iyá kan nítòsí. ó sì ṣàkíyèsí pé wọ́n ṣá igi iyá yìí lọ́gbẹ́ láti sàmì sí i lára. ó mọ̀ yìí pé bí kì í bá ṣe àmì ni wọ́n fi ṣá sí i lára, á jẹ́ pé ẹni tí ó pa èèpo igi iyá náà ń fẹ́ fi kágbo ni. ṣùgbọ́n bí ó bá ṣe pé àgbo ni wọ́n fẹ́ ká, wọn ì bá ṣí èèpo rẹ̀ ju bí wọ́n ti rọra ṣá aládàá lásán yìí lọ. àti pé òun nìkan kọ́ ni igi iyá tí ó wà nítòsí ibẹ̀. ọ̀kan tilẹ̀ súnmọ́ tí ara rẹ̀ dán ju èyí tí wọ́n pa àpò rẹ̀ yìí. òmíràn sì wà nítòsí títì tí kò fi yẹ kí ẹni tí ó pa àpò náà wọ inú ìgbẹ́ tó báyìí bí ó bá ṣe pé àgbo ni ó fẹ́ fi ká. ìdí rẹ̀ nìyí tí Lápàdé fi gbà pé àmì ilẹ̀ tí wọ́n kú yẹn ni wọ́n fi ṣà. ẹni tó kúlẹ̀ níbẹ̀ ó bo nǹkan mọ́lẹ̀ ni. ó sì ṣàmì sára igi yìí náà kí ó lè tètè mọ̀ gangan ibi tí òun bo nǹkan náà mọ́ nígbà tí ó bá tó àkókò àti kú jáde. kí ni ó ha bò mọ́lẹ̀? Lápàdé mú àdá rẹ̀, ó sì sá igi wọ́nrán tẹ́ẹ́rẹ́ kan, ó fi wọ́nrán náà gúnlẹ̀ níbi tí wọ́n hù yìí. igi náà wọlẹ̀ lọ sọ̀ọ̀, ó ń wọlẹ̀ lọ títí ó fi kan nǹkan kan tí ó dún bí agolo nísàlẹ̀. bí kò bá ṣe agolo, á ṣe páànù kan ṣáá. dáa, kí wá ní nǹkan tí wọ́n gbé kúlẹ̀ yìí gan-an? kí ni Lápàdé rí? ìyàlẹ́nu wo ló jẹ́ fún Lápàdé o? ta lẹni tó gbé nǹkan kúlẹ̀? ẹ jẹ́ tún pàdé
nínú abala rẹ̀ tó tún kàn nínú ìwé tá à ń bá bọ̀. Ajá ló lẹ́rù irọ́ ní pẹpẹ ń pa. Bàbá àgbà káfàtà ló kọ tẹ́mi ń jẹ́ o. Ẹ̀já tún pàdé nínú abala tó tún kàn. Ẹ má gbàgbé o, ẹ pín fọ́nrán yìí káàkiri. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kóòtù òjìrè pàápàá àwọn tí wọ́n gbọ́ àbáwọn tí wọ́n lè sọ èdè Yorùbá kí wọ́n jẹ̀gbádùn rẹ̀. Adùn ní Yorùbá.